ìkọ̀kan tí àwọn kò yí àwọn èèyàn ní pé Èkó ó belong sí indigenous Yoruba people. Kò sí ẹni tó lè sọ pé Èkó ń ṣe Yorùbá torí Èkó Ilé Ifẹ̀ tí gbogbo Yorùbá Ilé Ifẹ̀ ní orísun wọn. Orísun wọn Ilé Ifẹ̀ ni. Ironically, ẹ̀ńtọ́ ló wá bí ní Yorùbá ni. Àfi tí ẹni náà bá mọ ìtàn rẹ̀. Tí ò bá mọ̀ lókù. Ó dẹ̀ yẹ kó lọ research ìtàn rẹ̀ torí Ilé Ifẹ̀ ni ló débẹ̀ yẹn o. Ilé Ifẹ̀ ló débẹ̀. Actually part of Western region ni. Ó dẹ̀ rò pé ti gbọ́ gbogbo yẹn tẹ́lẹ̀. Àwọn amúnisìn náà ni o, àwọn ọ̀kà yìí, àwọn náà da gbogbo ẹ̀wù. Torí àwọn náà ní weapon ni àwọn náà ní weapon divide and rule àwọn náà ní. So wọ́n mọ Yorùbá tó jẹ́ pé ìran ẹ, ìtàn ẹ, gbogbo nǹkan ẹ tó jẹ́ Yorùbá, ó wá ń la ẹnu ẹ sọ pé òun ṣe Yorùbá. Kábíyèsí o. Mi ò mọ nǹkan tí mo lè sọ pé ó ṣe ẹni náà. Àkọ́kọ́ tí mo rò kó ṣe òun ni pé colonial mentality ó ń bàjá, slavery mentality ó ń bàjá. Torí fún ẹnikẹ́ni tó jẹ́ ìran Yorùbá láti máa sọ pé Èkó ò kí ń ṣe ilẹ̀ Yorùbá, kò kí ń ṣe Yorùbá nation. Irú statement wo nìyẹn náà? Ṣebí Yorùbá ló fi sọ pé Yorùbá lè kó náà. Tó a sọ pé kò ṣe Yorùbá, jẹ́rí tó fọ́ nìkan ni. Nígbà tó jẹ́ pé Èkó Yorùbá ló sọ ń bẹ̀, ó tún wá sọ pé kò ń ṣe Yorùbá. Ẹjọ́ bá mi gbé yẹ̀wò báwo ló ṣe jọra wọn. Àbí ṣálòmí ò kí ń gbóhùn ara ẹ̀ tó bá ń sọ̀rọ̀ ni. Kan tó wà bẹ́ẹ̀ náà nìyẹn, you see lack of history, lack of knowledge. Tọ́ bá ti dé position kan, wọn ò ní rántí ibi tán ti ń bọ̀ mọ́. Wọn ò ní rántí ibi tí nǹkan tó jẹ́ orísun wọn, wọ́n máa gbàgbé ẹ̀. Iṣẹ́ tí amúnisìn ṣe nìyẹn o. Nǹkan tó ń ṣe fẹ́ ká sọ èdè wa nìyẹn o. Orí àwọn ìtàn orí burúkú tó fẹ́ máa pa òun nìyí o. Àwọn ìtànkítàn tó fẹ́ máa pa òun nìyí. Ṣátírí pé Ọlọ́run ló yọ Yorùbá. Ká pé kì í ṣe pé Ọlọ́run ní dédé ìgbà dédé àsìkò ìka padà sórísun wa, a máa lọ lé. Àwọn ọ̀tàn tó bá yá ń sẹ̀ tó máa gbọ́ pé Fúlàní òun ló ní kinní kan, wá sọ rẹ̀ lórúkọ Fúlàní, wá jó gbogbo ẹ̀, wá ní Fúlàní ló nílẹ̀. Yorùbá ò tiẹ̀ wọ́n ò tẹ̀ ní jẹ́ kí Yorùbá sọ́fẹ̀sì bí kankan. Gbogbo pílánì èrò wọn tọ́lọ́run jù wọn lọ lélẹ́yìí o. Gbogbo èrò burúkú wọn tọ́lọ́run fi jù wọn lọ òun lélẹ́yìí. Kò dẹ̀ sí nǹkan tó fà á ju pé bóyá wọ́n ti rò pé Èkó torí òkìkí Èkó wọ́n ti fi pé Èkó tán bá ti Yorùbá nation kan ṣàyọ Èkó tó lóríṣiríṣi nǹkan oríṣiríṣi bíi jíjí bíi gbígbé tán kó jọ síbẹ̀. So wọ́n ti wò pé tí wọ́n bá lọ mú ìtẹ́kọ̀ọ́ bá kò sí nǹkan tẹ́ lè ṣe. Orílẹ̀-èdè ni wà nation ẹ lọ wá tún mọ èdè kan náà, ìtàn kan náà, àṣà kan náà, ìtàn kan ló gbé Èkó dúró, ìtàn lè fẹ́ ní. Ìtàn lè fẹ́ ní. Àbí ta ni Àjàbí Alájọbí fẹ́ ba yí ẹ̀jẹ̀ torí ẹ̀ fẹ́ dàrú pátápátá tó ń sọ ìsọkúsọ jáde lẹ́nu. Tó máa rí ìjà Alájọbí tó máa fi kú lórí àlàyé. Tó máa rí gbogbo tó ń jẹ̀bi lọ náà. Ó wá ń lò ní ẹni sọ pé Èkó ń ṣe Yorùbá. Kí wá ní Èkó? Ìyá jẹ́ pé bóyá Portuguese lè kó àbí British lè kó. Ẹ sọ bí tẹ́kọ̀ jẹ́ o, gbà tí Èkó ń ṣe Yorùbá, ẹ jẹ́ ká gbọ́. Ẹ kàn rò pé ẹ̀yin kan ẹ kàn lè pa ìtàn títàn ni. Abẹ́ lè sọ̀rọ̀ játijàti lẹ́nu. Mọ̀ pàrọ̀ ìran ẹ̀kọ́ ní wàná, Yorùbá ní wàná. Yorùbá dẹ̀ wọ́n káàkiri wọ́n spread. Wọ́n ṣe spread kiri àgbáyé nìyẹn. Àbátọ́nà dẹ̀ ní ká tó lórí ilẹ̀ tó ń fún wa gbọ́ngbọ́ngbọ́n orí ancestral land wa, orí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ̀yin kan wá mú ẹ wá ń sọ̀sọ̀kúsọ. Kò síbi tó ń kalẹ̀ wà lágbàáyé, orísun wa nìyẹn. Ẹ wá sọ̀rọ̀ játijàti lẹ́nu. Oh my God. Ẹ tí ò bá yẹ kó yé dáadáa, gbogbo àwọn àlàyé tí wọ́n ti ṣe lórí ìtàn Yorùbá kò tiẹ̀ ṣẹ́ mọ̀ àwọn kọ́kọ́ wà tẹ́ pé èèyàn máa sọ pé indicator ni èdè wo là ń sọ Yorùbá ni.